àwọn àfáà Ìlọrin láwọn ọ̀fẹ́ ìrù ẹkùn tí Sunday Ìgbòho dá sílẹ̀ ní Kwara. ààrẹ ìgbómìnà fèsì pé ọ̀rọ̀ wọn kò mọ́gbọ́n wá ní gbàgbós gbàgbérasọ láàrin wọn o. àwọn àfáà Ìlọrin ti pariwo síta pé àwọn ọ̀fẹ́ olóyè Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho nípínlẹ̀ Kwara. èyí kò sẹ́yìn fọ́nrán kan tó ń jà ràyìn lórí ẹ̀rọ ayélujára níbi tí agbẹjọ́rò kan Umaru Imam ti là á mọ́lẹ̀ pé àwọn kò fẹ́ Sunday Ìgbòho àti ẹgbẹ́ ìrù ẹkùn rẹ̀ nípínlẹ̀ náà. tí a kò bá gbàgbé ní ọ̀sẹ̀ tó kọjá ní olóyè Sunday Ìgbòho àti àwọn ẹmẹ̀wà rẹ̀ lọ sí ìlú Gama nípínlẹ̀ Kwara láti ṣàfilọ́lẹ̀ ẹgbẹ́ ìrù ẹkùn lọ́nà àti kojú àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń yọ ìpínlẹ̀ náà lẹ́nu. ìdí tí a fi fẹ́ ìrù ẹkùn ní Kwara rèé, àáfàá kan ló sọ bẹ́ẹ̀. iléeṣẹ́ ìròyìn wa ọba agbẹjọ́rò Umaru Imam sọ̀rọ̀ lórí aago, ó sì ṣàlàyé àwọn ìdí tí wọ́n fi sọ pé àwọn kò fẹ́ Sunday Ìgbòho àti ẹgbẹ́ ìrù ẹkùn rẹ̀ ní Kwara. Umaru Imam tó ní òun gbẹnu sọ fún ẹgbẹ́ kan tó ń dáàbò bo àṣà àti ìṣe Ìlọrin sọ pé Sunday Ìgbòho tó dá ìrù ẹkùn sílẹ̀ jẹ́ ẹlẹ́yàmẹ̀yà. Sunday Ìgbòho ló ti ń jìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, èyí òun Yorùbá nation. òun pè fún kí Nàìjíríà pín, kì í ṣe ohun àṣírí, nǹkan tí gbogbo wa mọ̀ ni o. ìgbà náà ni wọ́n ní àwọn ń kógun bọ̀ wá sí Ìlọrin láti wá yọ ọba Ìlọrin nípò, wọ́n sì yan ọba aládé. àwọn ọ̀rọ̀ yìí ò jẹ́ kí a lè fọkàn tán Sunday Ìgbòho àti irú ẹkùn rẹ̀ o. Umaru Imam ní lóòótọ́ òun kò ní àṣẹ láti sọ̀rọ̀ fún Ìlọrin, àmọ́ ní ti ẹgbẹ́ tí òun ń sojú àwọn ò fẹ́ Sunday Ìgbòho. ó tẹ̀síwájú pé kì í ṣe pé inú àwọn ò dùn tí Ìgbòho bá lè ṣẹ́gun agbésùnmọ̀mí ní Kwara, àmọ́ ọ̀rọ̀ bí ó ṣe ń lọ Fúlàní mọ́ àwọn ọ̀daràn làwọn korò ojú sí o. a rí bí wọ́n ṣe ń ṣe fún àwọn Fúlàní nípínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ní Ìgangan. irú eléyìí la fẹ́ kó ṣẹlẹ̀ ní Kwara. ẹni tí wọ́n bá mú fún ẹ̀sùn agbésùnmọ̀mí kí wọ́n kà á kún ọ̀daràn, kí wọ́n sì yéé lọ mọ́ àwọn ẹ̀yà Fúlàní o. gbogbo àwọn Fúlàní pọ̀ tí wọ́n ti gbé ohun ribiribi ṣe fún orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n a ò ní gbà kí a lọ wọn mọ́ ẹ̀yà wọn. ṣùgbọ́n ọ̀daràn ni wọ́n fi ń pariwo Fúlàní káàkiri báyìí. eléyìí ni a ò fẹ́ o, a sì ṣetán láti ja ìjà náà lábẹ́ òfin nítorí a kò fẹ́ rògbòdìyàn nípínlẹ̀ Kwara. ọ̀rọ̀ náà kò mú ọgbẹ́ wá o, ààrẹ ìgbómìnà ó ti fèsì padà. ẹ̀wẹ̀ iléeṣẹ́ wa kàn sí ààrẹ ọmọ ìbílẹ̀ gómìnà olóyè Bísí Fákáyọ̀dé lórí aago láti mọ ìdáhùn ẹgbẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ wọn. olóyè Fákáyọ̀dé sọ pé ọ̀rọ̀ tí agbẹjọ́rò náà sọ kò mú ọgbẹ́ dání, pé kò sì yẹ kí wọ́n gbọ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu ẹni tó kàwé o. Fákáyọ̀dé sọ pé ẹni tó sọ pé àwọn ò fẹ́ Sunday Ìgbòho ní Kwara jẹ́ ẹni tí kò ní ìfẹ́, nítorí ohun tó bá dé bá ojú ó yẹ kó dé bá mú ni. ká ní ó nífẹ̀ẹ́ ni yóò mọ̀ wípé tí wọ́n bá ń pa ọmọ ìyá rẹ̀ ó yẹ kí òun tara. iṣẹ́ tí wọn ò rán ni yóò máa jẹ́ káàkiri. bẹ́ẹ̀ sì ni bí Ìgbòho ṣe dé ibi tí wọ́n ti ń pààyàn tí wọ́n ti ń jìyàn gbé lọ́lọ́ tààràtà kọjá bòmíì, kódà ó ṣe ṣe òfin emir nígbà tó ń sọ̀rọ̀. Ìgbòho ọ̀wá láti inú kòkò mọ́ ẹ̀yà kankan, ṣùgbọ́n ó wá láti dẹ́kun ìgbésùnmọ̀mí ni o. kí Ìgbòho tó wá ṣèbí Miyetti Allah tí wọ́n jẹ́ Fúlàní àti Bòròró ti kọ́kọ́ wá tẹ́lẹ̀ láti ṣe ààbò fún wa, a ò sì bínú sí i, ṣùgbọ́n wọn ò padà rí nǹkan kan ṣe. kí wá ló dé tí ẹ fi wá ń pariwo nígbà tí Ìgbòho tó jẹ́ ti Yorùbá tíátíá tó wá láti dẹ́kun ìwà ibi tí àwọn èèyàn ń hù nípínlẹ̀ Kwara. ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà ẹ sábàlá àríwú sí. ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.